Adébùkọ́lá ló mi ṣọjọ́ ìbí olóní o. Bùkọ́lá ó di testimony ló mi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Mo fẹ́ bá ọdẹ lu bàbá tó fi ọlọ́mọ. Ìwọ lọmọ ọdẹ òmu o. Ọmọ ará òjè, ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ẹ̀là látẹ̀ tí mo bá wọn ròdé ilé. Ọmọ ẹ̀yìn pọ̀rọ̀rọ̀ ròdé ilé o. Ẹ̀là ni mo kò mi ò gbọ́dọ̀ bá wọn jẹyẹ ìgà. Ọ̀ṣun oró ìbí, ọmọ arógbá aṣọ, èjìgbà bàbá ìlẹ̀kẹ̀, ọmọ ajíbọ́rọ̀ nílé, ọmọ àpèwájòyè. Ìwọ lọmọ ajífọwọ́ ọlárọra, adúró gbẹngbẹ nídìí òdodo, ọmọ àràbàrí bí títí ń gbẹgbẹ́ ẹlẹ́rù, omi láti mí kẹlẹlẹ. Happy birthday to you, happy birthday to you. Adébùkọ́lá Ode testimony, wishing you long life and prosperity.